àbọ̀rú àbọ̀yè bàbá o. àbọ̀yè bọ ṣíṣe ogbó atọ́ àṣẹ ìwòrì òfún. ẹ ṣeun bàbá. Yes, sir. ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín. Babaláwo ni mí láti ìlú Ìyìn Èkìtì. Èmi ni wọ́n ń pè ní àwíṣẹ Ìyìn, tí wọ́n ń pè mí ní alias Ìdàkokò, láti ìlú Ìyìn Èkìtì, tí mo dẹ̀ wá láti Ìbẹ́dóyìn, ọmọ Aláyànrín gangan ni mí. Àwa lọmọ Ògún, ọmọ Ọ̀ṣun, ọmọ ọlọ́ṣun méjì, Ọ̀ṣun ilé kẹ́ẹ̀jàn bọ̀toko ní ibi tán ti gbé bí mi, ní ìlú Ìyìn Ẹ̀ṣọ́ Oríta Ìkirè Òkè tán ti gbé bí mi. ẹ ṣeun. ẹ jọ̀ọ́ orúkọ yín gangan ẹ bá a sọ fáwọn tó ń wò yín. Tọ́pẹ́ Olówóyọ ni orúkọ tí àwọn bàbá àti ìyá tí wọ́n sọ mí nígbà tí èmi ò mọ̀, tí mo wá sílé ayé tí wọ́n sọ mí. ẹ ṣeun. ẹ jọ̀ọ́ báwo ni ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ifá tí ẹ wà ní ìdí rẹ̀ yìí. Ẹ ṣé bàbá. Nígbà tí wọ́n bí mi, àwọn bàbá tí wọ́n kọ́kọ́ ń ṣe, tí wọ́n bọ̀ṣun ilé nílé wa, Lésanmí ni wọ́n ń pè mí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń dàgbà tí mò ń gbọ́njú. Wọ́n á ní Lésanmí. Gbogbo àwọn kan lé ọwọ́ mi náà wá gbé sí. Ni mo wá wò ó pé ọ̀nà wo ni mo máa gbà tí màá ṣe. Tí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan, èmi mo máa wà pẹ̀lú wọn, tí màá bá wọn ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. But ìgbà tán dàgbà tán lọ, a máa ń ṣoògùn kéékèèké. Ìgbà tó wá yá, àwa lọ gbafá. Ọ̀tọ̀ọlọ́run wá ràn wá lọ́wọ́. A tiẹ̀ rò pé a lè, pé kì í ṣe ifá yẹn la máa fi jẹun. But due to pé kádàrá kò lè yí padà. Ìgbà tá a lọ gba ifá yẹn, wọ́n pe bàbá kan olórí awo Èkìtì nígbà yẹn, Akéré Mójólè gbé, kọ́lọ́run kó fọ̀run kẹ́, káwo rere kó jẹ nímọ̀rẹ̀rẹ̀, kí mọ̀rẹ̀rẹ̀ kó jẹ létí ọpọ́n. A ní lọ kọ́fà yìí kó má bàa dùn ẹ́ torí ọ̀la. Pé nǹkan tí wọ́n fi ń jẹun téèyàn dàgbà ṣe ni. A ní ó dàrẹ̀kẹ̀ ṣe, èmi náà ó dàrẹ̀kẹ̀ ṣe. A ní kí ni nǹkan tí wọ́n dàgbà ṣe. Bí bàbá yẹn ṣe máa ń sọ ńgbà yẹn nìyẹn. A ní iṣẹ́ ẹnjiníà tó ń ṣe, a ní wọn ò kì í dàgbà ṣe. A ní lọ máa kọ́fà. Tó bá ti ń kọ́fà, a ní ifá yìí ló máa fi jẹun, but mi ò believe pé bàbá yẹn ń ṣeré nígbà yẹn ni. But kò pẹ́ kò jìnnà, mo ti wá ń ṣe díẹ̀ kí bàbá yẹn kó tó lọ sí ibi tí àwọn àgbà máa ń lọ. Ifá òun ni mo wá ń fi jẹun báyìí, tínú mi wá dùn, tí mo wá ń ṣọdún ifá, tí gbogbo nǹkan wá ń bọ́ sí rọ̀rùn. Kò ì sówó ranran náà o, but àwa ń jẹun nírọ̀rùn, à ń dá sí ìyàn nírọ̀rùn. Gbogbo nǹkan tá à ń ṣe ń bọ́ sí ìrọ̀rùn, la fi mọ̀ pé ifá làgbà. ẹ ṣeun bàbá. ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé òun lẹ wá fi ń jẹun yìí, ǹjẹ́ ìlànà yẹn ṣé ó jẹ́ ìlànà tó yẹ kí èèyàn sọ pé èèyàn fẹ́ máa fi jẹun ni, àbí ó níṣẹ́ míì tó yẹ kí èèyàn máa ṣe? ǹjẹ́ lè ṣàlàyé fáwọn tó ń wò yín. Ẹ ṣé bàbá. Iṣẹ́ tí èèyàn tí ó bá ti fi òótọ́ sí, tó yẹ kéèyàn máa fi jẹun ni. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan gbà bàbá yẹn, mo ní ó sọ pé ó dàrẹ̀kẹ̀ ṣe. Bàbá ní ó dàrẹ̀kẹ̀ ṣe. Ìyẹn wí pé kápẹ́ńtà ni wọ́n máa ń dàgbà ṣe. Ó ní téèyàn bá ti dàgbà pé kò ní lè gúnlé. Mo ní ó dàrẹ̀kẹ̀ ṣe pé téèyàn bí bíríkìlà ní iṣẹ́ tó ń ṣe. Pé téèyàn bá ti dàgbà kò ní lè gúnlé, kò ní lè mọ́bẹ. Pé ó dàrẹ̀kẹ̀ ṣe, mo ní wí àgbẹ̀dẹ, ó ní wọ́n kà á lógún, wọ́n kà á lọ́gbọ̀n, wọ́n kà á nígbà. Téèyàn bá ti dàgbà kò ní lè ṣe é, bọ̀ téèyàn bá ti fi òótọ́ ṣe fá, bẹ́ẹ̀ nìyẹn dàgbà bí ò rína mọ́. Tó bá ti jó òótọ́ ló fi ń ṣe,
á gbé ọ̀pẹ̀lẹ̀ á gbé ṣánlẹ̀, á mọ nǹkan tọ́pẹ̀lẹ̀ sọ, á kífá, á máa jẹun ebi ò ní pa pé iṣẹ́ tán máa ń dàgbà ṣe pé iṣẹ́ wòlíì wọ́n dàgbà ṣe béèyàn bá dàgbà tó bá ti fòótọ́ ṣe wòlíì tó bá wà nílé àwọn wọn á wá bá a pé àwọn lágbájá ó fòótọ́ ṣe wọn á wá bá a nílé. Téèyàn bá fi òótọ́ ṣe àáfàá tó bá dàgbà bó wà nílé bí ò lè ṣe wọn á wá bá a nílé. Ó ní àwọn iṣẹ́ tán dàgbà ṣe nìyẹn. Bó ti wù kéèyàn dàgbà tó táwa máa wá wálé tó bá ti fi òótọ́ ṣe tí a máa jẹun ní ìrọ̀rùn. Ibi tí Ifá ti sọ pé ó dàrẹ̀kẹ̀ ṣe nìyẹn. Ẹ ṣeun bàbá. Ṣùgbọ́n àwa fẹ́ kí àwọn tó ń wò yín kí ó lè yé wọn dáadáa. Ṣé mọ̀ wípé àwọn ẹlẹ́sìn míì wọ́n á sọ wípé Ọlọ́run ló pè wọ́n, àwọn ò rí bí iṣẹ́, àwọn máa ń rí bíi pé ṣe ni wọ́n pè wọ́n. Ẹ jọ̀ọ́ ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí nídìí Ifá ni? Ṣé èèyàn kàn lè sọ pé mo fẹ́ lọ kọ́ Ifá torí pé mo fẹ́ máa fi jẹun? Ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa. Ẹ ṣé bàbá, nǹkan tí ẹ sọ yìí báyìí inú mi dùn, ó wà lára nǹkan tí mo máa ń fi ṣe lẹ́sìn fún àwọn èèyàn tí ń bá rí. Torí mo ní bàbá ń bọ ní ṣọ́ọ̀ṣì mo lọ bẹ̀ nígbà tán dá sílẹ̀ wọ́n ti ṣe 40 years. Ó láwọn iṣẹ́ tí mò ń ṣe níbẹ̀ tí mi ò ní lè sọ ní ìsọ gbogbo àwọn nǹkan yẹn. Tí bàbá mi tó wà níbẹ̀ tó ní ipò tó dì mú, ó ní àwọn ibi tí èmi náà dì mú níbẹ̀ nígbà tó yá. But ìgbà tí mo wá rí tán ní iṣẹ́ ẹ ni kí n lọ máa ṣe tí mo lálàárí tí mo ṣe. Ìgbà tí mo lọ gbafá, mo sọ fún bàbá mi, mo ní mò ń lọ excursion. Bàbá mi fún mi lówó, mo lọ. Ìgbà tí màá dé, ó kó láwà. Mo wá ń wẹ̀ lọ́jọ́ yẹn, mo máa ń dọ́jì wọn torí oṣù orí mi ò ì fa. Mò ń dé fìlà. Mo wá ń wẹ̀, wọ́n ti dẹ́yìn mi. Wọ́n gbá nǹkan mọ́gi tí mo wá shock. Immediately mo dé fìlà. Wọn ò bá mi sọ̀rọ̀ níbẹ̀ week. After a week náà sọ fún mi pé wọ́n á tiẹ̀ lọ béèrè ibi tí Ifá ilé wa wà. At the end of the day, ọjọ́ incident kan ló ṣẹlẹ̀ tí mi ò lè máa sọ lórí afẹ́fẹ́ ni wọ́n wá bá mi láwọn tó wà lágbo ilé wa pé wọ́n ní Ifá ilé nìkan lọ bọ̀. Mo wá ní Ifá tèmi ló wà lọ́wọ́ mi kì í ṣe Ifá ilé. Mo ní but wọ́n sọ létí mi pé Ifá ilé wa wà níbì kan. Mo dẹ̀ gbé ìgbésẹ̀. Mo wá rí Ifá yẹn a lọ gbé lórí àjà. Wọ́n ti gbé wá láti Ifẹ̀, wọ́n ní a ti tó ìran bíi 8. Gbogbo ibi tán dé wá ní èèyàn tó ní Ifá ń bọ̀ wá gbé o. Mi ò mọ̀ bóyá èmi ni o, but Ifá ń wà lọ́dọ̀ mi báyìí tí mò ń bọ́ lọ́dọọdún láti ìgbà tí mo ti gbafá tí mo ti lọ gbé lórí àjà. Ọdọọdún tí n bá ti ń ṣọdún Ifá mi ni mò ń bọ́ tí mò ń ṣe. Ó jẹ́ kí n mọ̀ pé kò sí ibi tí ìṣẹ̀ṣe náà fi dá gbogbo àwa Yorùbá wá tán ń pè ní Yorùbá. Àwọn ẹ̀sìn tó kù yẹn wọ́n mú wá bá wa ni kì í ṣe ẹ̀sìn wa. Wọ́n mú àwọn ẹ̀sìn yẹn, wọ́n mú wá bá wa láti wá. Wọ́n believe pé àwọn bàbá wa yẹn bóyá ìkà náà ń ṣe nígbà yẹn, bóyá inú wọn ò mọ́ ni àwọn tí wọ́n mú ẹ̀sìn Kiriyó wá. Kiriyó náà ń pè é. Ẹ̀sìn Kiriyó òun ló wá borí ẹ̀sìn wa mọ́lẹ̀. Ẹ wá wò ó báyìí, ẹ̀sìn wa àwọn ó ti bẹ̀rẹ̀ sí ń ṣe kí ni? Wọ́n ti rí i pé ẹ̀sìn ẹlẹ́sìn nítorí nígbà àwọn bàbá wa téèyàn bá ń lọ lọ́nà oko, wọ́n á ti kọ eye, wọ́n á fi sí létí bíi pákó, tákàdá, ìdídú wọ́n á fi kọ́. Eye báyìí la fẹ́ ta iṣu, eye báyìí la fẹ́ ta ọ̀gẹ̀dẹ̀, ibẹ̀ ló máa fi owó sí. Wọn ò ní jí nǹkan ẹ̀.
ìwọ tó ń lọ wàá fowó síbẹ̀ ọ̀tìgbà tí wọ́n lọ mú ẹ̀sìn ẹlẹ́sìn yẹn wá ní gbogbo àwọn ọ̀rọ̀ wa tí ó bẹ̀rẹ̀ sí í le ní orílẹ̀-èdè bí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ béèrè yẹn náà ni mo yìí bá lọ o. Ìgbà yẹn ni gbogbo àwọn kan wá ń le kò sílé tó wà nílẹ̀ Yorùbá tí ò ṣe ẹ̀sìn ìbílẹ̀ náà fi bí wa torí nígbà yẹn tán bá bí ọmọ wọn á wo àkànṣẹ̀jayé ẹ̀ wọ́n á ti mọ gbogbo nǹkan tí ìrìn àjò tí ọmọ yẹn lè rìn tá a fi jẹ́ èèyàn bóyá aṣọ pupa ni ò lẹ́tọ̀ọ́ láti máa wọ̀ ó lè jó òun ní nǹkan tí ó jẹ́ ìṣòro tí ọmọ yẹn máa ní wọ́n á ti dá fáìn wọ́n á wá sọ fún ìyá àti bàbá ọmọ yìí o ẹ máa tẹ̀ ẹ́ mọ́ létí títí tá a fi dàgbà ọ ẹ̀ẹ́dúgbọ̀ wọṣọ pupa sọ́rùn ẹ o kó bàa lè rí ògo ẹ lò á dẹ̀ máa lọ ní ìrọ̀rùn ní ìrọ̀rùn ní ìrọ̀rùn nígbà tí wọ́n wọṣọ pupa fún ọ̀tí báyìí tí wọ́n bá ti bímọ nígbà tán ti mẹ́sìn kiri yó wá tán mú ìmọ̀ líle wá torí àwọn ẹ̀sìn tó dé gbẹ̀yìn nìyẹn tí yóò kì í ṣe ẹ̀sìn wa nínú òyìnbó wá ní borrow language ẹ̀sìn tí a borrow ní tán mú wá fún wa so wọ́n wá jẹ́ ká gbàgbé àwọn nǹkan tí à ń ṣe tí gbogbo ayé fi gún nígbà yẹn lóòótọ́ kò sí ọ̀làjú o kò sí ọ̀làjú torí àwọn bàbá wa yẹn náà torí a béèrè ní ọwọ́ àwọn kankan àwọn ibi tán ti túṣẹ̀ ó tún ṣe torí ẹ̀tanú ẹni jù mí lọ èmi jù ú lọ tí wọ́n lọ fi mírọ̀ tán pè ní gíláàsì torí àwọn èèyàn wa wọn ò rí gíláàsì wo ara wọn bọ́n ṣe rí èèyàn tó wá jó lórí ládùúgbò tán bá ti wá fún ní mírọ̀ a wá wò ó pé ọmọ lágbájá ti ẹ̀ṣẹ̀ mí táwọn yẹn bá ti dé láwọn kiriyó á nìkan kọ́mọ ẹ̀ lẹ́rú àwọn yẹn náà ìgbà tán kó wọn lẹ́rú lọ àwọn náà ṣẹ̀ wá là wá lójú padà náà fi wọn kó wa ní ẹ̀sìn gbogbo àwọn nǹkan tá a ní wọn wá kó lọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ díẹ̀ nìyẹn a lè máa sọ gbogbo ẹ̀ púpọ̀ lórí afẹ́fẹ́.